ìbí ẹni ṣe pàtàkì ó ṣe kókó. Ọjọ́ tá a bí ni sáyé ọjọ́ ńlá, ọjọ́ tó lápẹẹrẹ tó ṣe iyebíye. Queen láàfin ọjọ́ ọmọ lè gbàgbé, ọjọ́ tó lúwa ọba mi gbé kalẹ̀ lára ọ̀tọ̀. Ẹ wá wẹni rere tí mo bá ròde ẹni àtàtà ní ṣọjọ́ ìbí o. Alhaja Ramat Ologundudu, aya bàbá mi, ọ̀gá mi, ẹni iyì ẹni ẹ̀yẹ Kúnlé Ologundudu, ọmọ wọn nífẹ̀ẹ́ oyè. Happy birthday to you ma, ìyá wa Alhaja aya Ologundudu, ọkọ sójà ọkọ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó òdu àbí máa dá kọ̀jọ̀kọ̀jọ̀, olóríire ni ọlọ́jọ́ gbogbo, òwe gèlè kórí ẹlẹ́gàn ó dẹ̀rú, obìnrin tó níwà tútù bí àdàbà. Alhaja Ramat Ologundudu, ẹni iyì ẹni ẹ̀yẹ, onílárí onítẹríba, ẹni àpọ́nlé, ìwà rere ló gbé ẹ dépò ọlá, ìwà rere ló gbé ẹ ní ìdépò àgbà. Aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún o, aṣòròmórò ní ìṣàwọ̀ aṣòròmórò. Bọ́dún bá jọ pèrègún amáwọ̀ tuntun bọ̀ wáyé. Ọdọọdún ni náà ń sogún, ọdọọdún nìkan ń sọgbọ̀n, ọdọọdún làyà ń sàádọ́ta. Kó o pẹ́ láyé kánrin kése, o ò ní fàìsàn lògbà, o ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Alhaja Ramat Ologundudu, okú ọdún okú ìyèdún o, màmá Victor, màmá Ayọ̀délé, màmá Bídèmí, màmá Daniel, màmá Gbẹ̀ngà, o ò ní róńgbé sọnù bí òṣòlù bí ọmọ. Ọkọ rẹ kò ní kú, ọmọ rẹ kò ní kú, o ò ní fàìsàn lògbà. Ǹlẹ́ o, ọlọ́jọ́ ìbí jẹ́ ń délé bàbá rẹ. Adó Èkìtì ní í ṣe lé bàbá àtìyá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ọmọ ọwọ́ ọmọ ẹkùn láàfin, ọmọ adó ọ̀rá, ọmọ amúkàrà sábẹ́ ewu jẹ, ọmọ èwì òtù, ọmọ àròrò òjò. Òrìjọ́ kèwí bá ti yóòtú láòrò òtù ìlà o, kìtìgbòtù ju akẹ́rìírí lọ́àkún. Ọmọ abẹnumuta mọ̀mọ́ ráwọn ọ̀nìyàn kò nu, kéèràhùn ìdá kó mẹ́rún bọ́ta róróró. Ọmọ káwó káwó, ọmọ wúyì wúyì wúyì, ọmọ wíkẹ́ mú kan ó mú méjì, ó mẹ́sẹ̀ ìfẹ́ kẹta, ìkẹrin òun wọ̀rọ̀kọ̀, ìkarùn níṣẹ́jú ìsíhun. Olè jíjà mọ̀kọ́ lè yí o, arẹwà obìnrin tí ń bẹ nílé ẹni ládó fi ń ṣaya. Queen láàfin jẹ́ ń délé ọkọ rẹ̀. Abú òté ní ọmọ Ifẹ̀ òye, ọmọ wa tí ń lu kì í fọ́ba. Ìpè Ọọ̀ni ẹrù jẹ̀jẹ̀, a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye, a kì í dọ̀bálẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òtẹ́ni. Bó o bá kí wọ́n nífẹ̀ẹ́ òtàbẹ́rẹ́, ojú bíntín ni wọ́n fi ń wo ni. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Èmi kọ́ba nífẹ̀ẹ́ mo làkún, ọba ló ní ṣẹ́ṣẹ́ fún, ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Alhaja aya Ológundúdú, ìlàrẹ́ ni ọ́, ọmọ àtẹ̀lé ogun yégbè. Ìlàrẹ́ mòkú ojú ọmọ Ifẹ̀ òye, ọmọ òṣoògùn ṣoògùn, ọmọ òṣoògùn ṣe múnimúni, ọmọ òṣoògùn márúgbó renú ìgbẹ́ lọ́rẹ̀ ìjóméwé. Wọ́n ní kálárúgbó parúgbó ẹ̀ mọ́, bàbá rẹ̀ gbòde, mebí nílé ọkọ rẹ̀ ni. Ọmọ àṣewọ mójúlé kókó, kìkì wọ kìkì oògùn. Àríyáyá ń tiyá, àríyáyá ń tiyà, àtẹ̀wé àtàgbà kán mọ̀ ń fọ̀yàyà fẹ́ tiẹ̀. Òjòjò oníṣòwò kó máa nájà kókókó lárọ̀ tá ń le. Èlé lobìnrin ń róṣọ, èlé lobìnrin ń wégèlè, igbá ilé rẹ̀ èlé ni. Bọ́n bá wá pé tẹ́lá kéwì àrà tí ń pèdè àrà. Ọmọ ní ń porí ìyeye òye, olúwa tóyìn kúpolú yìí tá a mọ̀ sí Queen láàfin. Abọ́lódé fẹ̀ lójú ni wá o, ayẹyẹ ṣáà níṣẹ́ tiwa.